Orin ọdún ó lé ẹyọ kan, orin ẹta òdo àti òkan títẹ̀lé, kí lè jinlẹ̀ nínú ìfẹ́ Jésù lé ojoojúmọ́. We are first of all in our Bible lecture of this evening by singing hymn 301 from our gospel hymn book, hymn 301, Deeper, Deeper in the Love of Jesus Christ.
rẹ pé iwọ ni Oluwa ọwọ jẹwọ rẹ pé iwọ lo ba awọn ọba ọwọ jẹwọ rẹ pé iwọ ni Oluwa ọwọ jẹwọ rẹ pé iwọ lo ba awọn ọba ọwọ jẹwọ rẹ pé iwọ ni Oluwa ọwọ jẹwọ rẹ pé Baba wa tin be lorun adupe ayan logo ni asale yi fore ofi atanu to fi wa aye wa ri o ti mu wa lo o ti da wa pada bo wa si odo ara re oluwa wa gba ope wa Father in heaven, we thank you for the grace and the mercy that you to sort us and you took us to a place of work and brought us back to yourself. Accept our thanks and praises, O Lord. Gbogbo ese ata se dede ti o ni je ka ri ifarahan re ninu idanileko toni olorun orun masa idariji wa all sins and iniquities that will not allow us to see your manifestation in the lecture of this evening, forgive us, O Lord. Bi a tin lo ninu oro na emi mimo wa gba gbogbo akoso go forth in the world, Holy Spirit, take total control. Le oruko Jesu Kristi Oluwa ati Olugbala wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Praise the Lord. Hallelujah. Atun dupe ni asale yi fun re ofe atanu tarigba lati wa si waju Olorun wa. Thank God once again for the grace and mercy we have received to come before our God. Eko ti Olorun gbe kale fun wa ni ibere odun yi na ni a o ba tesi waju. The same lecture that God has established for us at the beginning of this year that we proceed in. Ni ose to koja last week, ako eko lori ipo ti okan eniyan wa. We had the lecture on the state of man's heart. Ako eko lori ipo ti okan eniyan wa. We had the lecture on the state of man's heart. Won ni asale yi this evening. A fe soro lori okan buburu. Want to talk about the evil heart. Okan buburu, the evil heart. Mo fe pese okan wa sile fun idanileko yi. Want to prepare our hearts and mind for this lecture. Mo fe ki olukuluku wa ri ohun ti a fe soro le lori ni asale yi. Gẹ́gẹ́ bí ohun tí a pè ní májèlé
to je ewo fun gbogbo eniyan to ba fe wa laaye ti ko gbodo je mo inu ounje. I want all of us to see the lecture of this evening as what we call poison, that one can say taboo for one to eat a part of the food you want to take. Gbogbo ta ba pe ni majele ko si enikeni to gbodo je monu ounje ti o ba si fe wa laaye. Everything turned poison, no one should dare eat it along with the food if that person desires to be alive. Oh no, ni ohun ti a fe wo ni asale yi ta pe akole ni okan buburu. And it's what we want to examine this evening that will come the title, The Evil Heart. Enikeni ninu wa ti a ba fe wa laaye a o gbodo ni okan buburu. So any one of us want to be alive, then we should not have evil hearts. Enikeni to ba fe se aseyori ninu aye yi kugulo ni okan buburu. Whoever that want to succeed in this world must not have evil heart. Nitori pe okan buburu o ma mu eso ti e na jade fun enikeni to ba gba laaye ninu aye re. Because the evil heart will bring forth its own fruit for anyone that will ever allow it the time in his own life. Ka wa tesiwaju ninu idanileko e to so pe okan buburu ni okan to ni ete ati ero buburu ni igba gbogbo. Let's press forward in the lecture that says the evil heart is characterized by evil imaginations and thoughts continually. Gbogbo awon ti o ma jeyo ninu okan to ba buru o ni ete ati awon ero buburu won ni koni si ero alafia to ma jade lati nru okan be. What will be coming out of such hearts is deceit, cleverness, and then all bad things, because no good fruit will come out from such heart. Olorun o si fe ki awa mo re ka wa ni iru ipo yi nitori na bi Olorun fi mu idanileko yi fun wa ni asale yi. God does not desire that way the children should be in this position. That's where he has brought this lecture for us this evening. Okan buburu ni okan to ni ete ati ero buburu nigba gbogbo. Bayin ni ipo ti okan opolopo wa lati igba isubu eniyan. The evil heart is characterized by evil imaginations and thoughts continually. This was the condition of the heart of most people after the fall of man. Eleyin tun fi ese mule gege bi oro ta gbo ni ose to koja pe lati igba ti Adam ati Eva ti won ti subu ninu ogba Eden ni okan eniyan ti kun fun oniruru iwa ika to fi je pe okan gbogbo eda o di okan buburu ti ko si alaafia nibe. This confirms what we had last week. At the moment man fell in the garden of Eden, the human heart was full of evil things, that there was no peace therein. Inu Olorun papa ko dun si ipo yi inu re baje pe ohun da eniyan si aye. God himself was not pleased with the situation and he lamented that he created man. Ki olukuluku wa gege bi omo akeko oro Olorun ateyin olugbo oro wa ka ma fi oto ba oro yi lo ti a ba ba wa ni ipo eleyi ti a fe so le lori ni asale yi ka mo wi pe aye wa nilo adura aye wa nilo atunse ni waju Olorun. We as students of the word of God and those who are hearing us as we are going, follow us wholeheartedly so that if you have this type of thing in your heart, then we should know that our life need amendment and then we need prayer. Won ni inu Olorun papa ko dun si ipo yi ti a so nipa re nitori pe inu re baje pe ohun da eniyan si aye. We are told here that God himself was not pleased with the situation and he lamented that he created man. Ninu iwe Genesis ori kefa ese karun si ese keje. In the book of Genesis chapter 6, reading from verse 5 through to 7. Olorun si ri pe iwa buburu eniyan de pupo ni aye ati pe gbogbo ero okan re keke bi ni lojojumo. God saw that the wickedness of man was great in the earth, and that every imagination of the thought of his heart was only evil continually. Ẹ̀rí wípé ohun tí ó fi ọkàn búburú tó máa ń fi hàn, òun ni wípé iṣẹ́ tí irú ènìyàn bẹ́ẹ̀ yóò máa ṣe yóò jẹ́ iṣẹ́ búburú. Wọ́n ní Ọlọ́run sì rí pé ìwà búburú ènìyàn ó di púpọ̀ ní ayé. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ọkàn búburú, ìwà búburú ni yóò máa hù, ọ̀rọ̀ búburú ni yóò máa sọ. Now know that the actions of man will now determine the state of man's heart, because God said he was wickedness of man was great in heart. That is, if you have an evil heart, then you do evil things, you speak out evil things. Ó ní àti pé gbogbo èrò ọkàn rẹ̀
And that every imagination of the thoughts of his heart was only evil continually. Ni ese kafa inu Oluwa si baje nitori ti o da eniyan si aye o si don de okan re. In verse 6, and it repented the law that he had made man on the earth, and it grieved him at his heart. Oluwa si wo pe emi o pa eniyan ti mo ti darun kuro ni ori ile ateniyan ateranko aton ti rako ateye oju orun nitori inu mi baje nitori ti mo da won. And the Lord said, I will destroy man whom I have created from the face of the earth, both man and beast and the creeping thing and the fowls of the earth, for it repented me that I have made them. Keje ka ki esi awon kan wonyi ki se pe aye tolorun da lo mu inu olorun baje ki se eranko igbe tolorun da lo mu inu olorun baje ki se ja to nbe ninu okun lo mu inu olorun baje sugbon eniyan ti olorun da sori le to da ni aworan ara re inu olorun baje nitori iwa ibi nitori ero ibi nitori oro ibi nitori igbese ibi iti eniyan gbe lojojumo nitori na olorun wa kinu pe iwo pa eniyan to ti danu ohun ape eranko ohun ape janu okun ohun ape ye to fo lo furufu ohun gbogbo to wa lori ile alaye lohun yo parun. We should behold this, that it was not the fowls of the air, nor even the fish in the water, the ocean, or the animals in the bush, that made God to repent, because it was human beings that he created on the face of the earth in his own image, that saddened the heart of God and repented him and grieved him, and therefore he proposed that he would destroy man, and not only man, all the fowls of the air, all the fish in the sea, and all the animals, every living thing he will wipe off. Iru eniyan wo ni iwo je iru eniyan wo le mi je iru okan wo lo ndari aye re iru okan wo lo ndari aye mi bi ara ile re kemi na bi ara mi lere ni asale yi. What manner are you? What mode of man am I? Ask what they say, where are the thoughts of your heart? What the thoughts of my heart? Ask yourself and let me ask myself the same. Tori pe ohun ta pe ni eniyan inu lo n gbe ki se leyi ta n wo ni ode ara ye awa ti a n ri ara wa ye o le se se katon ara waje nipa iwa a le ton ara waje nipa oro sugbon nkan to nje eniyan to ngbenu wa gangan to ba gbe ise ede ko se fi pamo e fi ni wa ohun to ngbe ninu okan eniyan ko se pamo ra nigba to ba di ojo kan a je jade tori na arakunrin atarabirin ki esi aye re bo tin lo aye re iwo olugbo oro mi ki esi bo tin lo igba ti akoko re o iwo funra e mo ara e ju bo tin mo o mo ara e ju ba awon eyan ti mo e. What do we mean by man? It's not what we see here with Dekedai. The man is the inner man, that is the man. It's what determines every other thing, because the thoughts of the heart of man could be deceitful. We can deceive ourselves. But behavior is like smoke. You can never hide it. You will find a way of coming out. And when it comes, then you will now see how bad such a man is or woman. You know yourself. I know myself. Mo fẹ́ fún ọ ní àpẹẹrẹ kan tó ṣe pàtàkì tó máa tètè ṣe àwárí ìgbésí ayé rẹ tó bá jẹ́ pé ọkàn búburú ló ń gbénu ayé rẹ inú ẹ ò lè dùn sí nǹkan re ó lè pretend lójú ayé kó o bó níre yọ tó bá gbọ́ pé ẹnìkan fẹ́ ṣe rere ṣùgbọ́n tó bá ku ìwọ nìkan nǹkan kan á ru nínú ẹ lọ́hùn-ún pé kí ló dé tó jẹ́ òun ló ṣẹlẹ̀ sí kí ló dé tó jẹ́ pé lágbájá ló ṣe kò ń gẹ oríire yìí ihu tó jẹ́ gbọgbọgbọ á farahàn nígbà tó bá ku ìwọ nìkan lójú ayé a kú oríire a máa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run eré akárí o ṣùgbọ́n gbogbo bá yípadà kúrò ń bẹ̀ ohun tó ń gbénu ẹ lọ́hùn á sọ̀rọ̀ jáde á fi irú ẹ̀dá tó já fi hàn tó bá jẹ́ pé èèyàn rere ni inú yẹn á máa dùn á olúwa mo máa dúpẹ́ o jẹ́ kí tèmi náà dá o ìyẹn ló máa jẹ jáde nínú ọkàn ẹ ṣùgbọ́n tó bá jẹ́ pé ìdàkejì ni àwọn tìbí yẹn bá dìde a rù láti ìsàlẹ̀ báyìí á kan ẹ lọ́rùn báyìí àti gbé tọ́mì pàápàá dìṣòro fún ẹ tó jẹ́ pé wàá bẹ̀rẹ̀ sí wá bínú pé kí ló dé tó jẹ́ pé òun nílò eléyìí tó sí ó bá yọ̀ lójú ayé ṣùgbọ́n nígbà tó yí padà kúrò níbẹ̀ èrò kérò yẹn á dìde tó bá bára ẹ nípò yìí ọkàn búburú ló sì ń gbélú ẹ o àwọn èso téèyàn máa kọ́kọ́ fi mọ̀ nìyẹn ìyẹn ò ṣe é pamọ́ra torí náà kí olúkúlùkù wa ká yí ara wa wò nínú ọdún yìí ọlọ́run fẹ́ ká wẹ̀ ká yán kọ̀ọ̀kan ká di ẹ̀dá titun ká di ẹ̀dá ọ̀tọ̀ torí ẹnikẹ́ni tó bá wà nínú Kristi ó gbọ́dọ̀ di ẹ̀dá titun ni. We should not deceive ourselves. Even you can rejoice with people, you can come be happy with them, you can congratulate them openly. But when you are alone, then the inner man, that thing will swell out of you from the bottom of your heart. And then you begin to wonder, how come is the only one
who should be succeeding, should be doing this, why should not be worthy of it. And then it will so come to your neck, that even to your throat, that it will be difficult for you to even swallow saliva, because that inner man will bring out the true spirit, the true you to yourself. And you will know, because it cannot be hidden. You yourself will know what you are in this position. Then you have to make amendment. You have to change. You have to repent, because when you abide in Christ, you become a new creature. Yes. And what the manner of spirit is that? A spirit of malice. When you say that, Daddy, you are looking so good. Yes. Let God in fact, brother Lagbaja, Olorun do tin te wo leni yi, eleyi to le ku o. Ki se pe boya o ma bo Olorun e. Iun to wa nu e lo soro jade. Iru eda to je niyan. Yes. Awon okan niyan. Sugbon won mi. Nigba to ba tin bo bayi, won wo e latoke de sale bayi. Iwo fun re laje kon soro jade. Yes. To ba je pe oju ba n gbe yan sugbon ni, o ba mo baye ni lowo. Oh yes. Ki lo de? Ki lo wa nbe? Olorun fe ka yi pada o. Yes. Observe your own. Let me observe my own. How come? Why should we be in this position of malice, of envy, of envying each other? Even you see them when they are coming, you praise them, and then it's not to your mind. But I know some people, when they see people, they appreciate them for what they are, for what they are doing. With their dress, when they say, I appreciate what you are putting on. It's not that the person will lift it and take it from you, but there are some, the moment you come from afar, they will look at you, and if only you can see people that you know, if they can force somebody down with their eyes, they will do it. How come we should not be in this position? God wants us to be clean indeed. Let us take heed. Let me give you another example. All you hear of my words, wherever you are seeing us globally. The interpreter is one of the people I'm talking about. Nigba gbogbo ni mo ti feti mi gbo ton ba ri awon odo nigba mi bo je awa agbagba yi papa ni won se bayi won ni daddy we thank God for today sir to ba le pe odo ni won lagbaja in fact you are looking so good o le je pe omo won ko n ba won lojiji rara ile fi won pe nkan to ba wa ninu ohun lokan ma so jade ki le mi lara yen ki lo nwa ninu aye re o de ro pe o nsin olorun oko buburu ni yes lo nsakoso e pinu lato ni yin lo ko be olorun ko be mu kuro bi ki ba se be bo se kin se isin e ko po to ni waju olorun alebu yan wa nibe ti olorun ma ko sile fun e. How come the spirit of malice or envy is in you? Why should you do that? You say you are serving God. No, the spirit of envy. It is the spirit of envy. Envy. Yes. Then when you are doing this, it's not right. Propose today that you will not do it again, so that you can make amends. Abayori oko buburu eniyan ohun ni iwa ibaje iwa ipa riru ofin iwa irira ati iwa buburu to wopo ninu aye saaju iko omi. The resultant effect of man's evil heart was corruption, vicious crime, abomination and wickedness, which became rampant in the world before the flood. Se gbo eyo kan le bi ti e si so ewe wo ti meli to fun wa ninu idanileko yi abayori okan buburu eniyan ohun ni iwa ibaje iwa ipa riru ofin iwa irira iwa buburu to wopo ninu aye saaju iko omi. The resultant effect of man's evil heart was corruption, violence, crime, abomination and wickedness, which became rampant in the world before the flood. Ko sogbon ki iyato die die ma wa laarin wa gege bi eda in die yi ni yi tolorun o fi gba aye ko je pe inu iya kan na ni gogo wa ti ma ba jade idi ni e tolorun o fi fa aye sile ko je pe baba kan soso lo ma bi gogo wa ko sese idi ni e tolorun o fi gba aye pe ko se wi pe aso kan na la jo ma wo nigba kan na. There must be difference, and that's why God has not given room that all of us will come from the same womb
that all of us will come from the same Father, or that will be dressing the same way at all times. There must be differences. Yes. Oh yes. Jesus Christ ni alagbawe wa, o ni olugbala wa. Enikeni to ba se dogun iye, ani pepun ko gudo ni oko buburu, oko gbogbo wa gbodo ri bakan na ni waju Olorun. The Lord of this evening is telling us that the situation God wants us to be is that God will be our one Father and Jesus Christ will be our one advocate. All of us must not have evil heart, must not have wickedness in our heart. We must be open-hearted to all people. Iwe Genesis sori kefa ese kokola ati ese kejila. Genesis chapter 6, 11 and 12. Iwe Genesis sori kefa ese kokola ati ese kejila. Aye si baje niwaju Olorun. Be ni ma. Aye si kun fun iwa agbara. Be ni. Olorun si boju wa aye. Yes. Si kiyesi. Yes. O baje. O baje. Nitori olukuluku eniyan ti ba iwa re je ile aye. Awon to ba ni okan buburu e po nkan to Olorun so nipa awon lihin ye. The earth also was corrupt before God, and the earth was filled with violence. And God looked upon the earth, and behold, it was corrupt, for all flesh has corrupted its way upon the earth. See what God says about it here? The earth was corrupt before God, and the earth was filled with violence. All evil hearts will behave violently. The evil hearts that will go into corruption. And God looked upon the earth and behold it was corrupt. For all flesh has corrupted its way upon the earth. So only one man found as one that was righteous toward Noah. Therefore this evening, if you are the one that you are violent in nature, evil heart is directing your life. You have the spirit of envy, you always envy, then it is the evil heart that is directing your life. If you are not satisfied with whatever you have, then the evil lot is directing your life. If you have the spirit of mockery, then always mock people to find stuff from you, then you put it aside, put it down, then the evil heart is directing your life. Says give and shall be given to you. The same measure you've given to people will be given unto you. Therefore we should be careful. Let us watch ourselves. Why don't we all turn around and be good now and go out of this evil hour, and then so that we can relate with one another, all of us can change. Because whatsoever you give unto people, will be given back to you. Whatsoever you sow, you will reap. God will do it in secret or openly. God will reward you openly. Romans chapter 1, 28 and 29. Ìwà búburú,
Afi oro kele banije. Eshema, yes. And even as they did not like to retain God in their knowledge, God gave them over to a reprobate mind to do those things which are not convenient. That is, what the evil heart will do, the fruits of evil heart, are what they are going to mention now in the next evil verse, verse 29. Say, being filled with all unrighteousness, fornication, wickedness, covetousness, maliciousness, full of envy, murder, debate, deceit, malignity, and whisperers. Everybody, being your back or Latin, no, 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 if you refuse to have the knowledge of God in you, then the evil heart will direct such person's heart. And God has then left such people to be over to a reprobate heart to do those things which are not convenient. Amen. What do we mean by when we say God has left people to reprobate that? That is, God has stopped intervening in the affairs of such a person. He will leave him to do things with his own whims and caprices until he will be perished. Torino, ni asale yi wa so fun wa ni verse 29. O ni won ma ko fun aisododo gogo yen oni o wa bere sika e ma bo ikini agbere okan buburu ni lo nfa ika okan buburu ni oju kokoro okan buburu ni awon kan okan buburu ni won ku fun ilara okan buburu ni ipaniyan okan buburu ni ija okan buburu ni itonije okan buburu ni iwa buburu a fi oro kele kele banije okan buburu ni gbogbo won ta ka sile yi to ba ri ninu aye re gbadura ni asale yi oluwa satunse aye mi biki ba se be irupin majele lo n pa egbe lo n gbenu aye re nigba to ba ku jade iwo fun re lo ma je eso e anybody je eso ajara. Oh yes, being filled with all unrighteousness, and by all this we mean fornication, wickedness, covetousness, maliciousness, full of envy, murder, debate, deceit, malignity, and whisperers, those who can destroy people's life with small talk. Then if you find all these things in your life, then surely you must pray and turn around from this and let God help you. If not, if all these things come forth from your life and you remain in such position, then if you eat the salt grape, then your teeth will pain you. Therefore, you have to be careful. Kasori pa agbere ni igba to je ki oko loko o simi bo se nlo pade e lona somolu o nlo nwojo to ma lo sona osodi ni igba to ba bere si le pa oko loko kaakiri bo se nse yen eni obi ti gbe ina dani torchlight o nwa oko ti e na kaakiri won ba e do won ba e pin won gba ninu e ko si ere teyan se to wa ni ipamo ohun gbogbo lo wa ni hoho. Oh yes, o de je yawo ni yawo ni won na be se ba oko loko ohun ba do yawo e won le pa yawo ti e na ibi ti won ma pade e lese ogbeji koda n go ba ya a mo se ni gbangba olohun a je ko fe ti gbo wa to foju re iru eyan be gbogbo ma binu ku lo ma binu ku ke so nkan teyan ba gbin ohun lo ma ka. Oh yes, o ba le mole onile daru ngba to ba ya to na ba ko le ti e tan to lero ko ti ni fokan bale awon to ma daru adide. Yes, won fi opa si bayi won ru gburugburu le bi pe won o le ri di joko eleyi ti ise pe. Yes, gbogbo awon ko ye je ka yenu okan wa wo to ba fi ri apere yen ninu aye e be olorun oluwa gba mi satunse aye mi ni asale ye. When you find all these things in your life, then you ask God to forgive you and to make amends of your life, because if it's fornication, you are the time to seek after other women's husband. It's other women's husband that will please you. You chase them all over the place. Be sure that somebody is seeing you also, and they will chase after your own husband, or even snatch it away from you. And if you are the one chasing after other people's wife,
Continue doing it. There are some people watching you. They see what you are doing. It's not easy. It's not he. Then other people will run after your own wife too, and they will take away your wife. But whatsoever you do, be careful, because if you find yourself in this type of thing, except you beg God and you repent and turn away from me, because the fruit that you sow, you will reap. Ki olukuluku wa ka je ko ti a ba ni koto wa ika ojukokoro ibi ti e tin mo ojukokoro ni pe nkan ti iroyan be ba ni ko ni te lorun to ba tori tene leni a fe gba mo ti e ojukokoro ni idogbon jale ni o gbodo be olorun ki olorun ko mu emi e kuro. Whatever we have, let it be enough for us. Let us be satisfied with what we have. We talk of wickedness, we talk of covetousness. When you see anybody who is covetous, whatsoever he or she has will never satisfy him or her. But they would like to take other people's own and grab it to their own. It's just I, and I alone to have everything. It's bad. Yala pelu ibon pelu ada pelu obe rara oro enu won fi npa eniyan agbodo sora gbo enikeni to ba nsoro to le ko ba ye omo ni keji okan buburu lo nsakosoro awon eyan be. Malicious says, full of envy, murder. Yeah, when we talk about murder here, it's not worth it until you kill somebody by one instrument or the other, but you can use the words of your mouth to kill somebody. When you talk evil about them, you say negatives about them, that people have contrary opinion about them, you are killing them. We should be careful. Itanje ati ja gbogbo enikeni ti nkan ba yin ba se nbe ninu aye won okan buburu lo sakoso won ija nigba gbogbo itanje iwa buburu a fi oro kele banije ohun to ba le so loju awon eniyan ma so leyin won. Debate and deceit. Many people, they fight and fight and fight. It's always quarreling, they always quarrel some, always quarreling. No, it should not be. If you are still in that position, then it's the evil heart that is directing your life. Then you talk of malignity and whisperers, those who whisper little words to destroy people's life. What you can't say in their presence, you say at their back. This is from this. I want you to come buburu. Ban sakoso aye won o tun ku awon apere kan to ma ri ninu aye won ikini ohun ni fifarajosin to je wipe oto ni igbesi aye ti won ma gbe nigba kan ba ko ni waju olorun. Part of even the examples of the fruits of those people who have been controlled by evil heart is that they will come to the house of worship of the truth, but their heart is somewhere where they have double identities. One way you see them as if they are worshiping God in the spirit and the truth, then when you see them in another way, they turn to another thing. They are hypocrites. Yes, hypocrites. They will be acting religious while they are living in sin. Àwọn alágàbàgebè wọn máa ṣe bẹ́ẹ̀ ni tó ń ṣe nítòótọ́ tó ń jọ́sìn ṣùgbọ́n wọ́n ń gbẹ̀ nínú ẹ̀ṣẹ̀. Bọ́lá ọba ṣẹlẹ̀ wọ́n lè gbé bíbélì kán gbé bíbélì báyìí kán gbé dání pé ọlọ́run rí mi. Wọ́n lè wàásù gẹ́gẹ́ bí èmi náà ti ń wàásù yìí. Nígbà tó bá kúrò níbẹ̀, ọ̀tọ̀ ní gbèsè ayé tó máa gbé. Kì í ṣe ohun tí wọ́n sọ jáde ní gbangba, ò ní nǹkan tó ń ṣe ní ìkọ̀kọ̀. They will come, they can carry the Bible for people to see them. When you see, think they are worshiping God, but when they get out of it, they turn to another thing. It's not what they do openly that they do in secret. They have two different identities. Bákan náà, wọ́n tún máa ń yan ọ̀nà ara wọn tó bá tẹ̀ wọ́n lọ́rùn, àwọn tó bá ní ọkàn búburú, ọ̀nà ara wọn tó bá tẹ̀ wọ́n lọ́rùn ni wọ́n máa yàn. Wọ́n á fi ọ̀nà ọlọ́run sílẹ̀ gbogbo tí bíbélì bá wí, tí wọ́n bá kọ́ wọn nínú ilé ọlọ́run, wọ́n á pààyàn tì sí ẹ̀gbẹ́ kan, ṣùgbọ́n wọ́n á tẹ̀lé ọ̀nà ara wọn. And then such people, they leave the instructions, the words of God, even the God's laws or whatever instructions he has given them, and they do their own thing, they choose their own way. It is their own will. They go after, they leave the will of God aside. They do things to their own whims and caprices. Bákan náà, àwọn tó bá ní ọkàn búburú, wọn kì í máa ń gbọ́ ohùn ọlọ́run. Nígbà tó ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀, gbogbo nǹkan tó ń bá wa sọ yìí, wọ́n á jókòó bí ẹni pé kò kàn wọ́n. Nígbà tó wọ́n bá kó nínú ìsìn, wọ́n lè wẹ́ bí ò bá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀. Èmi ìgbà díẹ̀ ni mo ní láàrin wọn, àkókò díẹ̀ ni mo ní láàrin wọn. Ta ló ń ṣe? Ẹ bá mi sọ. Ara ẹ̀ ló ń ṣe. Gbogbo eléyìí tá à ń wí yìí tó o bá sọ pé kò kàn ẹ́,
those people that refuse to hear the voice of God, they will live to suffer for it in the nearest future. Yes. Okomi, ito so nko so ti nko je ma ba temi lo. Bi o ba je pe nko to da wa lu, o da o, o seun o. Ngo ba jade, ito te Olorun yen gan ni ko lo tele. To ba dojo ona, to ba ka ba mo nibe, pada wa pe mi lo ma le. And so another fruit is that when you see them, they are never concerned about words of God. When God is speaking, they don't hear. They don't want to listen. When God is speaking, while others are listening, it's another thing. They just say, I have a short time here. What concerns me with them is not what happened. Why will I be with them? I'm not supposed to be in their level. I'm not in their midst. Then, if you don't change now, you don't want to listen to the word of God, well, choose your own way. Then in future, it's regret that will come after it. And then, if you go out and choose your own way and live the will of God, if you don't reap the reward and you don't regret near, come back and call me a pastor. Then, we bring case to ban your combo buru. Those who have evil eyes, if what God hates that they will love to do. Whatever God says, He does not want us that they think they will lay their hands on. Okay, it's the evil heart that is directed the life of such a person. Let's look at the book of Prophet Isaiah. Isaiah 57, verse 20. Isaiah 57, 20. Isaiah 57, verse 20. Isaiah 57, verse 21. Oro meji lo wa nbe. Isaiah 57, 20 Suba, and 21. Yes. Awon eniyan buburu dabi okun riru. Awon eniyan buburu won dabi okun riru nigbati ko le simi. Eyi ti omi ra nso ere ati eri soke. Yes. Alaafia ko si fun awon eniyan buburu. Ese to tele ni won ka yen verse 21 abi. Ni Olorun wi yes. Alaafia ko si fun eniyan buburu ni Olorun wi. Ṣugbọn je ka gbọn to fi bere ni verse 20. Verse 20. Yes. Ṣugbọn awon eniyan buburu dabi okun riru. Awon eniyan buburu won ma dabi okun riru. Nigba ti ko le simi. Won ki le simi. Eyi ti omi re nso ere ati eri soke. Eh o, e se. Verse 20. But the wicked are like the troubled sea, when it cannot rest, whose waters cast up mire and dirt. There is no peace, said my Lord to the wicked. Awon eniyan buburu dabi okun riru. Eleyin ni awon emi ija. Yes. Awon to je pe arijagba. But this wicked. Awon emi, awon emi ibinu, ibinu. Hello me. A so wi pe ko si lowo mi. Baba to bi mi ni mo fi jo. Hello me ani ko si lowo mi. Iya to pe ohun lo won fi jo. O fi emi ibinu jo baba to bi e. O fi emi ibinu jo iya to bi e. Omo olejogun ibanuje. Ologun le baba ohun ni. O nilo lati gbadura ni asale yi. Wo ti emi ibinu ba nsakoso aye to je pe ibinu ibinu yen o tun sesese o tun han ninu apo ara re. Ah, o to ge loluwa wi je ki eko yi ko we omo kuro. Yes. Iwo to ba nbinu enikeni ninu wa to n ko se to n gbo oro yi nibi gbogbo to ba wa oko buburu lo nsakoso aye re. Yes. Bi ki ba se be ko si nkan to le fa sugbon to kan buburu ba nsakoso aye eniyan o ma ma binu nigba gbogbo ni o ma ma binu ni to ba ri nkan kekere o ma binu awon eniyan mo pe looto looto won ni ko gbagbere ki lo nje ko gbagbere inu okan onile le lọlọrun gbe. Yes. Tori na ni asale ye yara re wo e wa gbọn tọlọrun so tele ni verse 21 o ni ko ni si alaafia fun eniyan buburu ni ọlọrun wi ko ni si alaafia fun awon eniyan to ba nbinu ni ọlọrun wi ko le si simi. Yes. Bi omi oko ti ni simi na ni aye won ki ni simi. But the wicked are like the troubled sea, when it cannot rest, whose waters cast up mire and dirt. What do we mean by this? They have the spirit of quarreling and the spirit of fighting. They are always quarreling and fighting. When you see them, they are always angry. They are always annoyed with people. They always quarrel. They fight. They are ever ready to fight. And when you ask them, they say, well, it is in our family. I inherited it from the father or from the mother. If that is your inheritance from your parents, I pity you. Because God said, those who are always quarreling, those who are always fighting, they are never at peace. Peace is not for them. It's far from them. Big boy, niyon. Tomba for what so wapo. Tomba be niyon. Si wola. Ti binu, emi binu yen. Tomba wali no ayere. Okan buburu. Tomba shakoso ayere.
Ẹjẹ́ mọ̀ ìpó máa tàkìtì jáde kúrò níbẹ̀. Oh yes. Kò sí bó ṣe ń korí. Yes. Á tàkìtì jáde. Oh yes. Nítorí pé oníṣe ò ní fìṣe sí lọ́la. Yes. Sílé lọ. Oh yes. Oníṣe. Yes. Ò ní fi ìṣe sínú ilé. Yes. Kó jáde. Oh yes. Arajò pẹ̀lú ìwà ẹ̀. Oh yes. Tí n bá ń lọ sóde, màmú wà mí dámí. Yes. Ìwà làkò. Oh yes. What we are saying is that if you find anybody in this type of situation, they will never lead them, even if they are put in exalted position, position of honor. They will so disgrace themselves and misbehave that they will go out in disgrace from that exalted position, because behavior is second nature to anybody. You can never leave it at all. When you go out, your behavior goes with you. Yes. Your character goes out with you. Yes. You will go with it and people will recognize you. And some people, if they are not careful, in most cases, they go out disgraced. Ipò tí ayé wà lónìí, ó fi ara jọ bó ṣe wà nígbà tí Ọlọ́run banú jẹ́. Àti bó sínú ipa kejì ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé ọkàn búburú ènìyàn tó jẹ́ orísun gbogbo ìwà búburú nígbà náà, ó wà bákan náà lónìí. Part 2. The situation of the world today is similar to what it was when God lamented. The simple reason for this is that the evil heart of man, which is the source of all wicked acts, is the same then and now, today. Ipò táyé wà lónìí, bá a ṣe ń lo ìgbésí ayé wa lọ yìí, wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa wípé ó ní ìbámu, ó wà ní àfarawé, ó wà ní àbájọ pẹ̀lú bí ayé ti wà. Ní ìgbà náà, Tọ́lọ́run fi sọ wípé inú òun bàjẹ́ nígbà tó ń dá ènìyàn sí ayé. Kí ni Tọ́lọ́run wá sọ tẹ́lẹ̀? Ó ní ó ti dùn ún di ọkàn, nítorí náà òun á pa ènìyàn tó ń ti dárun. But you know that the situation of the world today is similar, is in tandem, is the same replica of the way it was in the time when God looked down on the earth and said it pained him that they created man. And what came after was, I said, it would destroy the whole world with flood. Ìdí Tọ́lọ́run fi wá nípa ayé ọ̀run nísinsìnyí ni wípé ó ti sọ wípé òun ò ní fìgbà gbogbo bá ènìyàn jà mọ́, òun ò ní pa gbogbo ohun tóun ti dá, òun ò ní parun lẹ́ẹ̀kan ṣoṣo nísìnyí, kò tí ì yá. Yes. Ṣùgbọ́n ká má gbàgbé o, ó ní ọkàn tó bá ṣẹ̀, ọkàn náà ló máa ṣe kíni, òun ló máa kú. Ọkàn tó bá jẹ́ ọkàn búburú, tó bá ń lo ìgbésí ayé, tó jẹ́ kí ayé padà sí bí ó ti wà nígbà tó lọ́run sọ pé inú òun bàjẹ́ nígbà tóun dá ayé, ọkàn náà tó bá ṣẹ̀ ni yóò kú. Ọkàn náà lọ́run wá béèrè lọ́wọ́ rẹ̀, torí náà kí a má bàa kókó ayérayé. Yes. Kì í ṣe kú tara là ń sọ nípa ẹ̀. Oh, yeah. Ikú ẹ̀mí, ikú kejì. Yes. Nà ń sọ nípa ẹ̀, kí a má bàa kókó ẹ̀mí, ká má bàa kú ikú kejì, ká má bàa lọ sí ọ̀run àpáàdì. Òun ni Ọlọ́run fi ń gbé ẹ̀kọ́ ìkalẹ̀ fún wa, kò sẹ́nikẹ́ni tí ò ní kú ikú tara. Yes. Ká ṣọ́ra lọ́pọ̀lọpọ̀, ọkàn tó bá ṣẹ̀ ó máa kú. Ẹ jẹ́ ká kí ìsara. And why would it be so? Because God said, even though we are behaving in the similar way as in the past, but it will not destroy what is creation one time at the same time again. But as the Bible says, the soul that sinners shall die. When we are talking of dying here, it's the second death, it's the spiritual death. Because if you continue in sin, wallowing in sin, then you meet everlasting life and you go into eternal damnation. So that we will not go there. Let us be careful and make amends. All people will go through physical death, but the second death is not something one would do with. Ìwà ipá tó wà ní ayé nígbà náà tí Ọlọ́run fi bínú pé inú òun bàjẹ́ sí àwọn ènìyàn, ìwà ipá náà ó tún sì ń bẹ ní ayé káàkiri gbogbo orílẹ̀-èdè ní àkókò yìí. Ìwọ ni ìwọ yóò pinnu pé tí Ọlọ́run lèmi ó ṣe. Èmi náà ó pinnu pé tí Ọlọ́run ni èmi ó ṣe. Bàbá lè rí ènìyàn méjì tó ń pinnu. Tá a bá ń di mẹ́ta, nígbà tó bá yá a ó máa di mẹ́rin. Nígbà tó bá yá a ó máa tó ìlàjì gbogbo orílẹ̀-èdè. Nítorí náà, ìwọ pinnu pé bó ṣe kí ayé kó bàjẹ́ tó, ìwọ ò ní bàjẹ́ pẹ̀lú ayé. Bó ṣe kí àwọn ènìyàn ní ọkàn búburú tó, ọkàn rere ni yóò máa ṣàkóso ayé tiẹ, ni yóò máa ṣàkóso ayé tèmi pẹ̀lú. We know that the violence that was there is still around now, it is global, it is in all nations, but it is you and I that will propose in our heart that no matter how corrupt the earth become, I will not join them. I will not be violent. I will follow God. And if we can find two or three of us now, then you begin to tell others and even influence them. Gradually, then the whole, maybe half of the whole earth, we will convert to them. It is you that have to propose and I have to propose. Ọkàn búburú
o tun wona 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 waye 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 o tun wona awon ijo olorun sugbon iyan olugboro mi mo ni ki wo gbagbo lokan re ni asale yi pe oko buburu ko ni sakoso aye re se oko buburu ko ni sakoso aye mi na oko buburu ti wonu awon ijo olorun sugbon e je ka wa pinu pe a o le pelu awon eniyan be evil heart today even found its way into the church of God and many are into it, but it is you and I that are proposing our heart that will never join such people, and I pray we will not join them in the name of Jesus Christ. Eko yin tesiwaju pe eniyan ko le ti kara re yi oko buburu yi pada agbara Olorun nikan lo le yi oko buburu pada eniyan to ni oko ti ati yi pada nikan soso o lo le serere. The lecture goes forward by saying man cannot on his own get rid of this wicked heart. It is only the power of God that can change a wicked heart. Ndini yen ta fi fayi sile die ni asale yi lati lo sinu adura fun gugu eyin olugbo oro Olorun ti asale yi. A ni akoko die lati gbadura tori pe a ti ri pe un ta nko eko le lori yi o ntu asiri satani ninu aye wa. Satanic is if a key ni o doju ti ohun ni gbangba o ma lo mura ogun ni sugbon leyin ta ba danu duro a wa lo gbadura a fi se didi e ki Olorun ko tun aye wa yi pada ki Olorun ko so aye wa di ominira ki oko buburu ko ma se sakoso aye wa mo ohun ta ba ni Olorun je ko to wa. That is why we will leave time for us to pray, because Satan does not want you to disgrace him in the open. He will go back and prepare in a way and come in a stronger way to come and fight again, and that is why we have to go to God that he should help us, so that even the evil heart will not direct our lives again. Amani ape CBS onje laafin oba ohun wa afin oba nigba to hun o je olowo tun oba won papa sibe sibe nitori pe ni oko buburu o wa so pe okunrin kan okunrin yi ti seju lasan lasan o gbagbo wi pe ohun lagbara ohun superior ohun niye lori ohun seye biye ju arakunrin yen lo be ba dawon eyan to ba tin lo ede yen won ni eyan kan lasan lasan ta lo le da ta le mi le da iya kan lo bi iya kan lo bi emi na o le wa ni ko die to gaju ti e lo loni eni lori o rojo ola o tori pe bi to hun o lagbara lati de loni omo to tinu e jade nbo wa gbe koja ibe leyin wa ola to ba nse lagbaja lagbaja lasan lasan ta lo wufan pe lasan lasan ni kinu to fi so julo ede ti amani pe ni yi pe ju lasan lasan ti n ba se ri okunrin yen ni afin oba inu ma n baje ni. Amen. Tori pe okan buburu lo sakoso aye. Haman was exalted, was put in position of honor. He was given room, free access to the palace of the king. He will be called to dine with the king, to go as he comes, as he pleases. Then he became arrogant and we were boastful. And he saw Mordecai, a Jew. He said, this ordinary Jew, if you find anybody saying somebody is just another person or a non-entity, is nobody, then be careful with such people, because they have lowered, they have put them down. They think they cannot be better than them. It's today you know, you don't know their future. Maybe you have got a bigger and higher than him today, but the child out of that person can take that person to a higher position than yours. Then what do you say? Say, I'm going to destroy them. But you have forgotten the power of God. Ni asale ye e je ka wo to gbe yen igbesi aye Hamani tori pe okan buburu lo nsakoso aye eni to nse competition pelu e iyan o lanfani ati joko ninu ile oba enu ina enu ona ni iloro lo ma njoko si won o lanfani lati ba oba jeun Hamani n ba oba jeun sibe sibe iyan o te lorun nitori pe okan buburu lo nsakoso aye re. Don't look at what ended the life of Haman, because the one whom he was challenging, wrestling with, Mordecai, he had no opportunity to go and dine with the king, to wine with the king. He was sitting at the gate outside. But because Haman's life was being controlled and directed by the evil heart, he was not happy, he was not satisfied with what he had. Akọ ẹkọ lori Hamani ijinle oro Hamani laarin awa ipade awa iranse Olorun o ya ojo nbo nigba to Olorun amu idanileko yen wa fun awa ijo pelu a ri wi pe awon obi to bi Hamani ara won lo ti jogun iwaye in koko sele to pamo soju awa eniyan ti won ko ninu oro iwe mimo nibi ta ti so itan Hamani sugbon ta ba lo si ibomiran a o ri bi ti o igbile oro yen to ti jade wa odo awon obi e lo ti jogun ikorira ati emi buburu yen tori na
ewo to gbe yen awa obi na a ni ise lopolopo lati se o yes ta o ba fe ki ojo la won mo wa ko wa ninu ewu okan buburu e ma je ka pe won kale ka ma rojo iberi loju awon omo ta ba bi tori pe eni kene to ba rojo iberi loju omo kekere lorun lorun do ma ma wo gugu awon eniyan oh yes in to ba so loju awon omo eleni o lo ma jaminate ninu won yes eroyan ma ja won logun yes kaki sala ohun ta nso loju won tori pe ohun ta ba so loju won iwa e normal ku nigba ton ba jade we learned about the story of Haman, the deeper side in the ministers conference here. Maybe the time is coming when we will teach it properly here, because this Haman will say even the behavior he inherited it from his parents, some things happened and that was why it became like that. But it's not written in the ordinary Bible, but in some other area, then you will see that story. Therefore we as parents, we have work to do. We have to be careful. When you sit your children down, you are talking about beheading people. The next day when they see people, they look at their neck. That's the easiest way to cut off the head. And you have to be careful with whatsoever you plant into them that will germinate out of their life. So we parents will need to teach our children the right way. Agbara Olorun nikan lo le yi okan buburu pada. Idi ni ejo so pe a o lo sinu adura ni asale yi. It's only the power of God that can change a wicked heart, and that's why I say we're going to pray at John 17. Eniyan to ni okan ta ti yi pada de kan soso ohun lo le se rere. It is only a man with a transformed heart that is capable of doing good. Agbara to yi okan pada wa ninu eniyan. Agbara Olorun lati oke wa ohun lo le yi okan to yi gbe to le yi pada. The power that transforms lies is indwelling. It is the power of God from heaven which will change the stubborn heart to an obedient. Ezekiel chapter 36 verse 26. Emi o fi okan titun fun yin pelu. Emi o fi okan titun fun yin pelu. Emi titun le emi o fi sinu yin. Ta lo le se ami gege bi omo Olorun. Amen. Emi o si mu okan okuta kuro lara yin. Ma mu okan okuta kuro lara yin. Emi o si fi okan eran fun yin. O ni fun Olorun loke oru. A new heart also will I give you, and a new spirit will I put within you. Can I hear somebody say amen? Amen. And I will take away the stony heart out of your flesh, and I will give you an heart of flesh. Olorun feran wa ninu odun yi ekeji ti oro yi ma to wa ni ninu odun yi. God loves us in this year. This is the second time this word is coming out to us. Oro yi lo je akori iwasu wa ni ojo isimi kan. Emi o fi okan tuntun fun yin. Was it sermon topic? On one Sunday, I will give you a new heart. Let's wait. I'll let God alone. We can let Fua. No, no, to me. Look at the lecture God has given to us this day. First, when Jesus said, "Imi ofi okoti to funyi pelu, imi titu imi ofi sinoyi, imi umu okokuta kuro lala yi, imi ofi okoyala umu firoko." Amen. A new heart also will I give you, and a new spirit will I put within you, and I will take away the stony heart out of your flesh, and I will give you an heart of flesh. Bawo ni ba se dara to gbogbo awa ta nwa fun ise iyanu Olorun ni gbogbo ojo Tuesday tabi ni gbogbo ojo ton se ipade ninu lesin nibi ti olukuluku eyin olugbo oro wa te nlo ise iyanu loku te nwa kiri sugbon se pataki ke ma gbeye lati gbo oro Olorun eko oro Olorun lo ma fi di ise iyanu mule ninu aye awa eda eko oro Olorun lo ma je ka mo bi ta gbe ku si eko oro Olorun lo ma je ki a tete ri idawun ibere wa gba ni iwaju Olorun. Erikeni to ba ni okan buburu to nwa ise iyanu kiri ko le tete ro ngo ngba. How beautiful it will be if all of us that come on Tuesdays for miracle hour go all over seeking miracle. Don't you come to Wednesday Bible lecture, because it's the word of God that will show us our shortcoming. It will make us to receive the miracles we want on time and establish it in our heart. But it's a pity people are seeking miracle without seeking the word of God. Okay, se pe Jesu Kristo lo wa nigba to wa si aye yo ko awon eriyan ojo lati ma ko won leko o le ko won leko titi nigba to ba to akoko a ni ki won pese ounje fun won nipa tara a si gbadura yo pese ounje leyin na a be si bayi ni won pade nipa temi lati ma wo won san ibe na tin gba ise iyanu won tori na gbogbo eyin olugbo oro mi ibikibi to n ke wa be ba tin raaye lati ma wa ise iyanu e ma raaye lati ma wa oro Olorun pelu. We saw that Jesus Christ, when he came to the world, he will gather people together. Firstly, he will teach them, speak the word of God to them, and thereafter, he will give them food so that they will not go empty. Thereafter, he will be meeting their spiritual need, healing them, and performing miracles, signs, and wonders. You hear of my word. If you have time to seek
for the miracle of God, they find time for the word of God also. God will be very much delighted in someone who decided to change his or her way tonight and turn to God. Inu Olorun o dun pupo se en to ba pinu ni asale yi lati yi ona ara re pada ko pada si odo Olorun. Olorun o fe eni to ma pinu pe lati oni lo oko buburu ko ni sakoso aye mi mo emi mimo ni o ma sakoso aye mi. God desires to say those who will not purport from this evening, the wicked evil heart will not direct my life again. It is the Holy Spirit that will direct my life. Mo so fa pe okan buburu o wa ye titi ti o tun wonu ijo Olorun. E je mo pe nu opolopo awon to je oludari egbe ninu awon ijo Olorun nigba miran. Eni ti o je oludari papa nko to to mo egbe ninu ijo Olorun. Te ba riru emi to gbenu aye awon eniyan, anu Olorun a se wa. Nitori na ni asale ye Olorun fe ki okan buburu ko jade ko ninu wa. E ma ka ojo ori. Ema ka ipo te wa, ema ka awon eyan te mo, ema ka ru ise te ni lowo, e ma wo emi Olorun ke gbagbo pe okan na ni gugu ajo je ni waju Olodumare. Je ki okan rere ma sakoso aye re, ki emi mimo ko ma sakoso aye re. Mu ilara kuro, mu owu kikoro kuro, mu ija kuro, oro kele mu kuro, ati gbogbo awon nkan won ni tinu Olorun odo si. E je ka mu kuro ninu aye wa. God desires that we should take the evil heart out of our life and let the Holy Spirit take control. Many there are, if there are group leaders, leaders in the section, even not group leaders, they may not be leaders. Ordinary members, when you see their characteristics, their behavior, what you are, their action, then you will take a pity upon them. But God desires that we take out malice, take out envy, take out quarreling, take out little words to destroy people, take out away fighting and all other wicked things from our life. Come on, you know. E je ka wo ni ijo ni akoko ta wa yi. Don't be surprised, let go look at the church at this period. Opolopo awon oludasile miran e kukun gbo oriruru awon isele to nsele lori ero amohunmaworan. Opolopo ti won di oludasile, won di oludasile ni tooto ero wa sugbon pelu oro to kuna lenu. Most of them are very very eloquent. Ko si to ba ba omo Yesu soro nipa oro enu won loju ese omo esu ya koko pinu pe ohun yi pada na bo ti je pe o tun ma pala leyin wa wala a si koko pinu nbi ti oro enu wa gbe kuna de sugbon iwa mimo o si lowo won. Yes, that's me. Irin mimo o si lese won. Oh yes, igbesi aye mimo o si ninu aye won. O soro e gba awon asiri won to n tukakiri e gbo nkan to n dowo lara. Most of them has become a founder. Yes, right from their university day. Yes, but leyin ton ba ko ijo ton ba ko jo ton fun opolopo awon omo ijo agbere ni iyawo ni iyawo agbere ni inu ijo to ba de lo ti iyawo e o ba ti save jade kuro ninu ijo yen. Yes, ijo to ba lo to le fi omo ese oluso agutan jade kuro ninu ijo yen. Oluso agutan gbogbo je baba. Yes, fun gbogbo eniyan. Yes, yala fun iyawo ti ye. Yes, tabi fomo ore obirin. Yes, tabi fomo ore okunrin. Yes, ijo to ba ti lo to ba ti ri awon ise dede be jade kuro nibe Olorun o si nbe. Many founders. Yes, there are many founders today. They do many things. Their secrets have been leaked day in, day out. You see what they are doing. Because many of them are very eloquent in the words of their mouth. They are so smooth. They can convince evil, the child of the devil, to turn around, forsake the devil, and go the way of God. Even though they are still going to go. But for that moment, when they speak, you will eat the word from their mouth. Because they are so smooth and so eloquent. But what are they doing? Many of them, they gather people together from university. But thereafter, it's fornication galore. It's adultery galore. Your daughters, your wife, your children cannot be safe with them. They ought to be father to all. But now you can't trust them with your daughter. You can't trust them with their wife. And anywhere you find them doing, get out of there immediately, because that's not the place you should be. Psalm 51 verse 10. Psalm 51 verse 10. Iwe ni Psalm orikokanleni adota ese ikewa. Da ayate to se no mi Olorun. Yes. Yo si fu oko tutu oko ti duro sese se sinu mi. Yes, create in me a clean heart, O God, and renew a right spirit within me. Da ayate to se no mi Olorun. Create in me a clean heart, O God, and renew a right spirit within me. I'm going to pray this evening.
lori majele ta pe akori e ni okan buburu. For the poison that we call the headline, the evil heart. Pe ki Olorun ko da aya ti to si inu wa. The God should create in us a new spirit, right spirit. Ko tu okan di duro si sise si inu wa. We should renew a right spirit within us. Adura ta okoko gba na niyan Olorun da aya ti to si inu mi. Lord, create in me a clean heart. Ki o tu okan di duro si sise si inu mi. Renew a right spirit within me. Kini Dafidi ki lo fi gba adura yi. Why did David say this prayer point? O gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó rí ara rẹ̀ gẹ́gẹ́ bí aláìpé nígbà tó lọ tó bá ìyàwó Uriah tó bá ṣe àgbèrè tí a wá lọ́wọ́ lìí Nathani sí nígbà tí wọ́n jíṣẹ́ fún ó ní ohun ẹ̀rù ni láti ṣubú sí ọwọ́ Ọlọ́run aláàyè Olúwa gbà mí Olúwa ṣàánú fún mi. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí lọ gbàdúrà. Fi ewé hísọ́pù fọ̀ mí. Èmi yóò sì mọ̀ pẹ̀ mí. Èmi á fújọ ẹ̀gbọ́n òwúlọ. Olúwa mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn. Olúwa ṣàánú fún mi. Dá àyà tuntun sínú mi látòní lọ. Ó bẹ̀rẹ̀ sí gbàdúrà. Bàbá Sàdé la sọ fún wa wípé àwọn nǹkan tí Dáfídì ń ṣe nìyí tọ́lọ́run fi pè ní ẹ̀mí bí ọkàn òun Ọlọ́run. Tó bá gbọ́ tó mọ̀ nípa àṣìṣe rẹ̀ ojú ẹsẹ̀ ló máa pinnu tó máa yí padà. What happened? David went into the wife of Uriah. And then when Prophet Nathan was sent to him, he saw a shortcoming in the word of God in the rebuke, and immediately went on his knees and said, Lord, saying, was that greater creating me a new heart? He punched me with his up and I shall be clean. He started talking, and Baba Sadella said, this is why God called David a man after my heart, like my own heart, because whenever he finds his fault, he will go and ask for forgiveness and he will not go into it again. Pé ayé wa ò lè látúnṣe mọ́ lẹ́yìn ìgbà tá a ti gbọ́ ọ̀rọ̀ yìí kí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nú wa ká má ṣe ní lọ́kàn pé àbọ̀ ọ̀dọ̀ sàtánì ló máa parí ìgbésí ayé òun sí rárá kò rí bẹ́ẹ̀ ayé sì ń bẹ síbẹ̀ ní ilé ọ̀dọ̀ àgùntàn ayé ń bẹ síbẹ̀ fún ìdáríjì ní iwájú Ọlọ́run ohun tó kàn wá ta máa gbàdúrà nísìnyí ni pé Olúwa dá àyà tuntun sínú wa bí Dáfídì ti gbà ládùúrà. We should not lose hope now that is it ended. No, we should not say, am I going to end it with Satan? No, there's a room for all. In the home of the Lamb. Therefore, let us go to God. Create in me a new heart and renew your right spirit within me. Ẹ gbọ́ àdúrà tí Dáfídì gba nínú ìwé Psalm 51 ta kàtàn nísinsìnyí yẹ. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ kẹrin ẹ̀ wá sálẹ̀ díẹ̀ débi ẹsẹ̀ kẹwàá ta ti dádúró. Ó ní ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí tí mo ṣe búburú yìí níwájú rẹ̀. Ká lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀. Kí ara rẹ kí ó lè mọ̀ nígbà tí ìwọ bá wá sí ìdájọ́. Kíyèsí nínú àìṣedédé ni agbé bí mi àti nínú ẹ̀ṣẹ̀ mi ìyá mi sì lóyún mi. Ìwọ fẹ́ òtítọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀ ìwọ yóò mú mi mọ ọgbọ́n. Fi ewé hísọ́pù fọ̀ mí. Èmi ó mọ̀ pè mí. Èmi á fújú ẹ̀gbọ́n òwú lọ. Kí ni ewé hísọ́pù? Ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ yìí òun ni ewé hísọ́pù tí Dáfídì ń béèrè pé kí Ọlọ́run kó fi wẹ òun. Ẹsẹ̀ kẹjọ tí mò ń tẹ̀síwájú mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn. Kí àwọn egungun tí ìwọ ti run kó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi kí ìwọ kí ó sì mú gbogbo àìṣedédé mi nù kúrò. Dá àyà titun sí inú mi Ọlọ́run kí o sì tún ọkàn dídúró ṣe sí inú mi. The only advice and don't this evil in their sight that thou mayest be justified when thou speakest and be clear when thou judgest. Behold, I was shapen in iniquity, and in sin did my mother conceive me. Behold, thou desirest truth in the inward part, and in the hidden part thou shalt make me to know wisdom. Purge me with hyssop, and I shall be clean. Wash me, and I shall be whiter than snow. What is it, or the word of God that you are hearing now? Make me to hear joy and gladness, that the bones which thou hast broken may rejoice. Hide thy face from my sins, and blot out all my iniquities. Create in me a clean heart, O God, and renew a right spirit within me. A fẹ́ lọ gbàdúrà báyìí. We want to go and pray now. Ta bá wo ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa. If we look at our individual lives. A ti rí àṣírí ohun tá a pè ní ọkàn búburú. We have seen the secret of the evil heart. A ti rí àwọn èso eléyìí tó máa ń so jáde láti ibẹ̀ wá. We have seen the fruit that grow forth from God. Èwo ni ti mi, èwo ni ti ẹ? Which one is my own, which one is your own? Mo sọ pé ayé ń bẹ síbẹ̀ ní ilé ọ̀dọ́ àgùntàn. Ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé kó máa bọ̀. Wọlé nísinsìnyí. Ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé kó máa bọ̀. And then this beauty is calling you to come. A lọ gbàdúrà. We are going to pray. Olúwa. Lord. Dá àyà tuntun sínú mi ní àṣálẹ̀ yìí. Create in me a new clean heart. Mú ọkàn búburú kúrò nínú ayé mi. Take away the evil heart from my life.
Don't forget whosoever has shall be given. And it's over the share, but Bible in the say whosoever shall cover his head shall not prosper. Oh, one, you are to by any shall ye before one who can save you this evening. You want to me and you come better by here, you know, Jesus Christ. You hear of my word as one can save your life, and that's Jesus. So it's in borrow by ye. You don't need to come. Time for a minute. But now, pray. Oluwa, Lord, that you to slow me. Create in me a clean heart. Take away the evil heart from my life. Bow down your seat wherever you are. It's not composite that you stand up. Don't let the one beside you hear what you are saying. Lord, save me this seat. Create me a clean heart, oh God. Oluwa, share make your image in me, Lord. Grant me a steadfast spirit. Lord, save me this evening. Brothers, pray, sister, pray. You don't want the one beside you to hear what you're saying. There's only you alone that you have. Lord, create a right spirit within me. Lord, give me a clean spirit. Don't let my life remain the same. Save me and be merciful for me. Merciful unto me this evening. Prayer, the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Olorin kan korin nigba kan. One more time, some things I used to do, I do that no more. Things I used to do, I do that no more. Things I used to do, I do that no more. It's a great thing since I was born. You want to go back to this? You pray now. Oluwa, Lord. I want not to move the ways I was walking before. Ele to fe yori si iparo. That one will come out into partition. Mo yi pada ku nbe ni asale ye. I turn away from them this evening. Oluwa da mi pada si ona iye. Lord, return me to the way of life. Tori pe ona to polopo ori ona iparo ni. Because the way many people walk in is of destruction. Sugbon tori pe esu fi oyin o fi pa majele lara ko je ka fura wi pe iparo lo ma yori si. Because the devil has covered the poison with honey. Many don't know it will come out into a book. We pray unto God. Oluwa, Lord, this way I'm walking in. That will come out into destruction. Turn away from me, they say. Make me to walk in the way of life. In the name of Jesus Christ and pray. It's okay. You can pray it as your desire. Turn away from the way of life. Lord, come unto the way of life. Make me to walk in the way of life. Make me to walk in the way of success. Make me to walk in the way of progress. Make me to walk in the way of progress. Turn back from the way of destruction. They say, it's a long time since I've been. But this evening renew my life. Lord, I come unto the way of progress. Come unto you, my wonderful Lord. Lord, save my life this evening. We have the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Ami Asegun. Amen. Mo ti pada sodoro baba. Baba lo pe mi gbe ke mi pada. Emi ti pada sodoro baba. Baba,
Isoro aye, toni duro. Ibanonje aye, toni duro. Toni mo pa na so bele baba. Baba lo pe mi pe ke mi baba. Pe mi ti pa na so bele baba. For the man, Amike, omo temi ni eyi. Maga, this is my child. Ki Olorun Arun ko fi ami yi si Olara. God of heaven should put this mark upon me. Ki Olorun ko fi ami yi si mi lara. God should put this mark upon me. Ka deni arisa fun osu aye atage aye. Ka deni arisa fun gbogbo agbara ogbogbo aye gbogbo. Ibi kibi to ba wa ki agbara aye ko ma se lagbara lori re mo. Ibi kibi to ba wa ki agbara ota ko ma se ri epe se. Ibi kibi to ba wa to ba dawo le ko ma se aseyori. Ami this is my child. I put in my life. Jesus Christ, Oluwa Atolugbalawa. We pray in the name of Jesus Christ, our Lord and our Savior. Ajẹ ka joko ka ma so mi adura. Sit and say amen to prayer. Fun wa lokan titun. Fun wa lokan titun. Okan tito re la wa mbere fo wa lokan tito fo wa lokan tito fo wa lokan tito okan tito re la wa mbere fo wa lokan tito oba ti gbogbo agbara nbe ni owo re agbe oga adagbogbo owo pada si odo re fun ore ofe nla to fun wa papa julo to mu wa le gbo oro re ni asale yi ni oruko nla Jesus olawa gba ope wa we return our glory and honor to you for your word you have given us today. Accept our praise and thanks in the name of Jesus Christ. Amen. Eja joko obi ati sha mi adura seated that you say amen to pray okan tau bi sere tau bi doko tau si fi gbo ore re e to je pe yin o wa se da titun nu aye wa loni le oruko la jesu la gbin sinu okan wa eh now create your image in us and make us to be seated and hear your word and do it
grandparents into our lives, oh Lord. Amen. Ni aduro lori agbara ore ni asale yi ku okan ese ninu aye wa ko ma jade. Amen. Ko ma jade. Amen. Ko ma jade. Amen. Okan tin se fe ara eni ko ma jade. Amen. Okan tin wa ese ni oruko la Jesus ko ma jade. Amen. O tin jade ko ma wole lo. Amen. Father, Lord, we stand on your word this evening. The heart of saints, the heart that will never do well, the heart that leads to destruction. Get them out of our hearts and they come out. Let them sink to the ground in the name of Jesus Christ. Amen. That's your Nilo, Leo Rukola, Jesus, Kyokore, come out one ayewa. Amen. Kyokore, come out one ayewa. Amen. Okotisha, better come out one ayewa. Amen. From today onward, the good heart that will do your will always, let them enter into our lives in the name of Jesus. Amen. Why you? Agbara ami ma fowo kan omo mi ni se nipo agbara ore ti asale yi ni oruko la Jesus ko ma wonu aye wa lo ko ma wonu kan ko wonu aye wa kan ko wonu aye wa obe ko wonu aye wa odo wa ko wonu aye ni kan kan. Father Lord, your mouth of honor that will say, this is my child, and touch not, that will not go into sin. Let it go into our heart, for the male, for the female, for the young, for the old, today in the name of Jesus Christ. Amen. Leke gbogbo re ninu aye wa shedare ninu aye wa. Gbogbo, make your image in our lives, oh Lord. Amen. Awa bi apo gbadura fun baba wa atan mo me o baba wa gbadura fun wa. Agbara ore ninu aye won ni oruko la Jesus je ko ma po so. Amen. You not pray for mommy and daddy, pray for them yourself, and let the power of your word continue to be on the increase in their lives in the name of Jesus. Amen. Back on now, that you are not to do the good work. Olabawa gbadura fun wa. Olua tu agbara won se. Amen. So man, I pray for the interpreter and renew his strength in the name of Jesus Christ. Amen. Ati awon ati gbogbo wa ni ile ologo loruko la Jesus ma ja pada ni ibe. Olua adele o. Amen. Both themselves and ourselves, your glorious home, take us there and we'll not miss it in the name of Jesus Christ. Amen. Go ni foruko mi ma. Oruko la Jesu Kristi Oluwa atulugbala wa. Amen. By the name of Jesus Christ our Lord and our Savior. Amen. A fi hallelujah la kon yin baba mo ati emi mimo. Oh Father, hallelujah to pray God the Father, Son and Holy Ghost. Praise the Lord. Hallelujah. Eje ki ajoko ku sete. Eje ka mo ore wa jade. Bring out our offering. Lati gbadura se. Pray. Baba ayiraye Olorun imole oba won ba Oluwa awon Oluwa. Ore ta mo wa siwaju re ni asale yi Olorun ba wa ya si mimo. Blessed Father, God of life, King of kings, Lord of lords, the offering we have brought before this evening sanctify for us, O Lord. Ore yi loruko Jesu Kristi Olorun orun se ni itewogba. Make this offering acceptable in the name of Jesus. Je ki ibuku re je ko wonu aye re kokan wa. Let it go into our individual lives. Ni oruko nla Jesu Kristi Oluwa atolugbala wa. In the mighty name of Jesus Christ our Lord and our Savior. Thank you. Je ki le ba orin bo ti to ati bo ti e je ki le ba o ti to ati bo ti e olorun jowo je ki le ba mi o ti to ati bo ti e je ki le ba mi o ti to ati bo ti e. Otito ati bo ti e Isaki ba Olorun Otito ati bo ti e Olorun jowo Otito ati bo ti e sa de la ba Olorun Otito baba wonu ogun lo Olorun jowo je ni le ba mi Otito ati bo ti e Oluorun ye Ayeshi, ni ni oda.
The Satan and Baba Yahweh for prayer. Baba wa ati Olorun wa. Our Father that God. Adupe pe aye si nbe sibe ni ile odo agutan. Thank you that say room in the home of the Lord. Agbara Olorun orun ti gugu aye wa yo fi gba atunse Oluwa maso wa gbe wa wa. The God of heaven that alive will be renewed. Grant unto us, O Lord. Agbadura fun gugu idile kankan to nbe niwaju re atawon to fe ti gboro adura yi lowo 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 bayi. Pray for all our souls before day and those who are hearing us, God of heaven, pray for all of us now. Those who are hearing us here and those who are hearing us afar off, a good turn around and come into our lives, O Lord. Bákan náà la gbàdúrà fún gbogbo àwọn engineers wa gbogbo fún iṣẹ́ rere tó lò wọ́n fún ní àṣálẹ̀ yìí àtàwọn àtìdílé wọn Olúwa wa gbàdúrà fún gbogbo wọn. Now pray for all our engineers that we are used greatly for this safety survey, including their women, household and their family. Pray for them all, O Lord. A ó máa lọ sínú ilé tí ẹnì kọ̀ọ̀kan wá ń gbé, a fi gbogbo ilé wa sábẹ́rẹ́ ọ̀fẹ́ rẹ àti gbogbo olú tó ń bẹ ní gbogbo àdúgbò àti gbogbo ìpínlẹ̀ wa àti orílẹ̀-èdè wa níbi gbogbo Olúwa jẹ́ ká gba àlàáfíà. We now will commit all our homes in this neighborhood, Lagos State, even Nigeria as a whole, let us receive peace, O Lord. Ibi gbogbo tó ti ń bọ̀ wá ní gbogbo àgbáyé jẹ́ kán gba àlàáfíà. Blessed where they are hearing not globally, let them receive peace, O Lord. Gbogbo àwọn aláṣẹ ìjọba Olúwa kò gbàdúrà fún gbogbo wọn. Gbogbo sàdé ẹ̀mṣọ́ gbọ́dọ̀ pray for all of them. Bí a ti lọ ire kó máa bá gbogbo wa lọ. Ẹ̀sùn kó fọ́ lẹ́ goodness about all of us. Bàbá omi táwọn ọmọ rẹ gbé wá àtomi táwọn ènìyàn rẹ gbé kalẹ̀ sínú ilé àtòròró tó ń bẹ lọ́wọ́ àwọn ènìyàn omi arawa ẹ̀jẹ̀ arawa Ọlọ́run jẹ́ kó gba àlàáfíà. Father Lord, the water the your people have brought, the one at home, even the oil and our body and water and blood system, let them receive peace, O Lord. Ire kó máa bá gbogbo wa lọ. Let goodness accompany all of us. Ní orúkọ Jésù Kristì Olúwa àti Olùgbàlà wa. In the name of Jesus Christ our Lord and our Savior. Omi o. Omi iye. Ìwúrí ọ̀fẹ́ Jésù Kristì Olúwa wa. Ìfẹ́ ńlá ti Ọlọ́run. Ìyàbọ̀ ti ẹ̀mí mímọ́. Àlàáfíà Olódùmarè. Kò pa wọ́lára àtọkàn mọ́. Kò máa bá gbogbo wa gbé. Títí ayé àìnípẹ̀ ẹ̀kọ́. Praise the Lord! Praise the Lord! Praise the mighty Jesus! Clap your hands for Jesus Christ, the King of Kings, the Lord of Lords. Amen. Ire kó máa bá yín lọ o. Àánú Ọlọ́run kó máa bá yín lọ o. Ìṣẹ́gun Ọlọ́run kó máa bá yín lọ o. Lórúkọ Jésù Kristì ẹ ò ní délé bá ẹ kún o. Ìbànújẹ́ kò ní pàdé ayọ̀ yín o. Ọlọ́run Akínbọ̀dé Sàdélà kó ṣe yín lóore. Oṣù yìí kó jẹ́ oṣù ayọ̀ fún gbogbo yín. Oníṣẹ́ ire ni kó máa jẹ́ fún yín o. Ẹ ní gba lẹ́tà ìbànújẹ́ lórí ọmọ. Àdáwọlé yín kó yọrí sí rere. Ilé yìí láyọ̀ àtàlà àfíà ní orúkọ ọlá Jésù Kristì Olúwa àti Olùgbàlà wa. Àmì. Praise the Lord.